Adébísí Sunday Oluyemi o, ọmọ olówó lágbà, olówó orí Rísíkàtù ìwọ ni ń ké sí ọ̀pọ̀ ọdún. Bí bá ń bẹ ní yàrá ẹ̀kọ́ ọmọ bọ̀ nígbà gèdè ẹ̀yìnkùlé lọ́ba wà níwọ̀ kankan lé wa. Bàbá Blessing, bàbá Christiana, bàbá Bọ́sẹ̀dé, bàbá Títílayọ̀ kórojọ́ ọpẹ́ láyé. Ìláyé ọlọ́ràá bí kójọ́ gbó kójọ́ tọ́jú ràn bàbá tó bí ọlọ́mọ lọ́pọ̀ ọdún. Bọ́dún bá ti bá ní láyé ṣíṣe làṣẹ mo kí ọ̀pọ̀ mórí pé ọdún. Ǹlẹ́ dákun mọ̀dà gànjọ́ ìkóná ní kò ọ́ ní kò kùnà. Adébísí Olúyẹmí o, adúmáradán arẹwà lọ́kùnrin aṣọ ṣe dédé ara. Bọ́ ọ bá ṣe léyìí tọkọ tún ṣe tẹ̀mí tọmọtọmọ ni nínú ọlá nínú rẹ gbogbo tàìkú ti ṣe balẹ̀ wọ̀rọ̀. Olúyẹmí o, ní báwọn kanjú jáde nílé ayé eléyìí ó wá nípìnmọ̀ ọdún fún ọ. Igba ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Ìjàbé ni ọmọ òkóyè kọ́lá ọmọ ọba tí kò gun akoto. Èpè ọjà mọ́kọ́rọ́ọ̀sì níjàbé òṣòlù. Kàkà képe ó jà yẹn aṣọ yẹn àmọ́ dúdú bíi kóró òsìn ni. Ọmọ ìsínsẹ́bọ̀ bíi kódò ó mọ̀ gbẹ. Ìkòrò ń ṣẹbọ bíi kódò ó mọ̀ fà. Àti sin àti kòrò lámújọ ńlá nílé Erúkẹyẹmí ọmọ ẹlẹ́yẹ léèrè. Ìṣẹ̀sùn bálà máa dèrè o. Olúyẹmí o, ìṣẹ̀sùn bálà máa dó tòpòrò. Ìṣẹ̀sùn bálà máa sì mẹ́rú gódógbó ṣáájú nílé Erúkẹyẹmí ọmọ ẹlẹ́yẹ léèrè. Sunday mọ́ gbọ́ mi mọ́ gbọ́ dúdùn ẹnu mi ìwọ ní kí ọdún ẹ ló wọlé dé. Ìjàbé òṣòlù, ọmọ òrìṣà tí fìdí ọ̀kẹ́ sọlẹ̀ lágbàlá tí gbogbo ayé ń ṣe tótó fún bàbá. Ọ̀pọ̀ ọdún ọkùn ìyèdúbọ̀ bá ṣe lẹ́yìn tọkọ tún ṣe tẹ̀mí nínú owó nínú ara líle ni. Ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ wùsà. Ọdún oníkọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ. A lè fi gbà kọ́kọ́ wá ọtí láàrin wa lágbára ọba dání wáyé. Adébísí o, kọ́ ọpẹ́ nílé ayé torí pẹ́pẹ́pẹ́ lòún ṣe nílé aláró. Àtẹ̀pẹ́lẹ̀